àyà ló rán mi wá òwe àyà ló rán mi wá òwà kó pẹ́ láyé kó má yàn kú o àyà ló rán mi wá àyà ló rán mi wá òwe àyà ló rán mi wá òwà kó pẹ́ láyé kó má yàn kú o àyà ló rán mi wá. bágogo bá balẹ̀ àárò kangókangó bá kéǹgbé bá balẹ̀ adúdùgbẹ̀dùgbẹ̀ bẹ́ẹ̀ bá mi irinṣẹ́ ògbóhùn irin ni àfirùngbọ̀n yẹn ó kẹ́ bí àgbà mùsùlùmí àjànàkú kọjá wò mójúnù bọ́dún bá ti dé orógbó àgbó bọ́dún bá ti dé oṣù àlà pérégedé ẹni Èdùmàrè bá fún lóore ọ̀fẹ́ láti yípo ọdún ká ó yẹ kó fẹ̀mí ìwúrin wọn sídùn. Oludayo ọmọ Ogunwale, happy birthday to you. Mo kí ẹ o kú oríire, kì í ṣe mímọ̀ ṣe tàbí àìmọ̀ ṣe ẹ ló jẹ́ kó dọjọ́ òní, àánú Elédùmarè ni. Kò ló ń kà nínú àwọn tẹ́ ẹjọ́ wáyé ló padà sọ́dọ̀ àdáni wáyé ní kánmọ́nkóbó. Púpọ̀ nínú àwọn tẹ́ ẹjọ́ wáyé ló délé tí ò gbórúkọ. Àìmọye nínú àwọn tẹ́ ẹjọ́ wáyé ló gbórúkọ tí ò sí láyé mọ́. Oore ọ̀fẹ́ lórí gbà. Adọ́gbadélẹ̀ agùntàṣọ́lò ọkùnrin olówó orí ọmọlára Abigail aya tòótọ́ abiyamọ afọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ojúgun rege bíi pélé àmọ́lẹ́sẹ̀ bíi àlárì. Ó ṣọdún èyí ó ṣe tẹ̀mí ìtayà tọmọ. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ní tiẹ̀ nígbà gbogbo. Agẹmọ kì í kú ní màjèsí òdìjọ́ tó bá fọ̀pá rìn. Oludayo ẹ̀gbọ́n Ọlásùnbọ̀ Ògúnwálé àmọ́ bí ọjọ́ ẹlẹ́rẹ̀kẹ́ obì. Tàwíjí lóní jójíjó àkàlàmàgbò lóní tẹ̀rín tọ̀yàyà ìbànújẹ́ ò ní wọlé tọ̀ ẹ́ wá ṣàmì kó o gbé tọ́ ẹ̀mí. Kó ló jẹ́ kó o gbó bí olúgbógbó ti ń gbó kí o gbó bí olúgbógbó ti ń gbó kí o gbó bí àgbàkan tó gbó títí tó fowó ṣọmọ́ǹdì ọrùn lọ́jọ́ sí tó yọ tó fi wá dókínní. Wàá pẹ́ bí owó ti ń pẹ́ ní ìlágbẹ̀dẹ àṣẹ Èdùmàrè. Oludayo wọ́n kì ọ́ bí ológun ẹrú wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n ọ̀wọ̀fà Ìjẹ̀bú-Igbó nílé bàbá rẹ̀. Ọmọ Orímọlúsì ọmọ balógun tí ń lékè jagun ọmọ aṣàlè jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni òróbìnrin rí ogun àyà ń bẹ nílé ọgbọ̀n àlè ń bẹ lóde. Ilẹ̀ ọmọ onígbò mádìímádìí ọmọ onígbò máwọ̀máwọ̀. Àjòjì tó bá wọ gbogbooro yóò dẹni ẹbọra èyí tó bá wọ gbogbooro yóò dẹni àtẹ̀mọ́lẹ̀. Ọmọ ìkùnlé lọ̀tá wà inú ilé la ṣe ní gbé. Ọmọ onígbó mẹ́fà òkè méjì ọlọ́jà agbójà burata ọmọ alágẹmọ 16. Bàbá yín ló ti ń náwó ṣẹ̀gbáyé kóyìnbó tó kówó dọ́là dóde. Òyìnbó ló dé lówó dọ́là dé ló pọ̀ sí tó di tẹrú tọmọ. Ìwọ lọmọ ajídẹrú bí ẹni ń dẹran. Ọmọ gìrì bàbá òkè tá a ṣe nífẹ̀ẹ́ ogun òjàjàjà títí kójà àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ ọmọ Orímọlúsì ọmọ àdóréke ọmọ òṣìmọ́lẹ̀ oníjàsí ọmọ oníjàsí ẹlẹ́lẹ̀mẹ́lẹ̀ ọmọ agbúrò kúpakúdé. Bàbá yín lójúrò mí tó fàkọ́ bí ẹ̀tún ló ṣe. Ìwọ lọmọ olúfowó rẹ̀ ṣe tirẹ̀ jẹ. Ọmọ onígbò àdésúre òrìṣà jẹ́ǹdà bí onígbò yìí ni wọ́n fi ń sọ pé itọ́ Ìjẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó náà ni. Dúdú Ìjẹ̀bú àti pupa Ìjẹ̀bú ń kọ́ kúnkún sí ní gbogbo wọn tó fi dórí kékeré àtàgbàgbà. Gbogbo Ìjẹ̀bú tí mo wọ̀ ni wọ́n lówó lọ́wọ́. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Olúdayọ̀ bí tí ẹ bá ń já kíkankíkan wọn ò déédéé kì ọ́. Ìfẹ́ táró ní ságbe ló fi pààyẹ́ ẹ̀ láró. Èyí tó sùn ní fálùkù ló fi kùnyẹ́ ẹ̀ ló sùn. Èyí tẹ́ fún ní sílíkì ńlẹ̀kẹ́ ló fi tìyẹ́ ẹ̀ bẹ́ fún. Ìfẹ́ àìṣètàn ìfẹ́ àìdíbàjẹ́ ìfẹ́ tó mọ́ kangakanga bí omi àjì fòwúrọ̀ kùtùkùtù pọ́n. Aya tẹ́dùmàrí yàn fún wọn látọ̀run wá ọmọlára Abigail òun ló rán ni níṣẹ́ kíkí sí ọ. Olagoke lèmi ń jẹ́ Fadipe ńlórúkọ bàbá mi. Àfirùngbọ̀n yẹ̀wò kẹ́ bí àgbà mùsùlùmí. Dudupariola dúdú parí ọlá dúdú parí ìmọ̀ dúdú parí òye. Dúdú tí mo dúdú yìí ṣe tọ̀bùn rárá ọba Èdùmàrè ló fún mi lẹ́wà náà. Àyà ló rán mi wá òwe àyà ló rán mi wá òwà kó pẹ́ láyé kó má yàn kú o àyà ló rán mi wá
òwe.